we are all the same. I use this room to beg you, please. Don't let it escalate further. Be your brother's keeper. May God bless you. Muki Bobo, omo bibi ile Ifon, orile Ifon ati Ilobu, mo ro yin, mo be yin, mo fi ite odu abe yin, ite yin ni e jowo ikolo ni wa ki la nba nkan ni wa je fun ki la npara wa fun lori kini Olorun Olodumare on lo ni gbogbo e lowo o mo ro yin mo be yin mo tu yin agba oton lorile ite yin re ite yin be yin e jo aye ka da ikun ka ma para wa ka ma ba nkan ni ara wa je Olorun Olodumare aba mi petu si awo yi o ase a ni ru e mo ni le karo ji o le Yoruba toro ase ro mo mo ro yin o kabisi mo ro yin Olorun aba mi du ti gbogbo yin ase a ni ri wahala a ni ri damu mo ase ase.